Ogun ẹ̀ṣẹ̀ náà lè do ẹ́. Ọdọọdún ẹ̀ṣẹ̀ yìí ẹ̀ lè ṣàìmọ̀ ṣe. Wọ́n wà láìpù lórí TV. Ogun yẹ yẹ. Hello everyone. Today's our festival. I'm very happy to our Kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ Kíládéjọ Jílò kẹta tó jẹ́ kí gbogbo ilé tó ṣe é ṣe tẹ́lẹ̀ àlè ráyè ṣeré tá a ṣeré tó ṣù wá wà á dúpẹ́ lónìí everybody à ń ṣeré tó wù wá ọlọ́ọ̀dẹ̀ ní jẹ́ kí ọba kúkú. Báyọ̀ wá yìí mo dúpẹ́ lọ́wọ́ Kíládéjọ pọ̀lísì òdì wíwá yìí ọ̀pọ̀lọpọ̀ fọlọ́run oyin ẹyin bẹ́yẹn orí àkéjọ everybody ó lè jẹ́ sílẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ ní ojú mi. Ọ̀sán. Ògún là ń ṣe ẹ̀jẹ̀ ibi gbogbo ní wa ṣe ń dùn. Ẹyin báwo èèyàn mi ṣe ń da pọ́dà sí mi lára. Ẹ wò ó ọdún ìní ló dùn jù. Látàná àti ìsùn wọn. Látàná ẹ ti sùn. Bàṣẹ ṣe mọ́jú yìí. Dáadáa bá wa ṣe mọ́jú. Ṣáṣẹ́. Dáadáa bá wa ṣe. Dáadáa bá wa ṣe dáká ṣe lọ́jọ́ méje. Dáká mú ọjọ́ méje sá Ògún yín. Ayé ṣe ọmọ Ògún o. Ọmọ Ògún àwọn èèyàn inú bẹ́ẹ̀. Ògún bọ̀ wálé mi èyí. Ẹ̀kímọ̀ Ògún èmi èyí. Ọmọ onúmọ̀nà náà bàtà oníkùọ́kùọ́. Ọmọ pajápajá sàdí oṣù ọ̀nà. Ìdí ìròyìn lè ká sílẹ̀ mọ́tò. Ọmọ ìyàwó náà ní ti ojú sẹ́yìn. Everybody knows me, gbogbo èèyàn ló mọ̀ mí. Adẹ̀tẹ̀rí Ògún yìí. Gbogbo wa là ń ṣeré, gbogbo wa là jọ ń ṣàjọyọ̀ yẹn. Here in
daughter, you can see, they bought me the white powder that they have in their hand, and they bought me the blue powder as well. So I'm part of them. I'm happy with them. So we are celebrating Ogun here, Ogun, Ondo City.